ilé ìṣẹ́lú mọ̀wé tó bá di dé ìtorí bá di dé ìtorí bá di dé ìtorí kò lọ sí ìbẹ̀ṣẹ̀ Dangote ẹ máa wọlé báyìí. ẹ máa wọlé straight. ẹ máa wọlé straight báyìí. mo rí ọ sọ fún mi tó bá ní ṣòro pẹ́rẹ́ assassin kìlá ni. mo mọ eléyìí mo tún fi sí ọdún mo fi sàtọ. ẹ ṣòro pẹ́rẹ́. mo náà pẹ̀lú báàgì yìí ló wà lọ́wọ́. jọ sẹ́bù. I'm going to It's a little rescue. Kò tí ní wọ̀n lára sí ẹ ṣáà ló pé ìsinmi. Ọ̀tún là lọ́ máa mọ̀. Ara mi lọ lẹ́yìn ọ̀la ni. Ojú yóò ní 2 weeks, ẹ̀yin máa dúró lé 2 weeks. Ẹ lè dúró ẹ máa tún já ẹ máa tún ló máa sún yín. Àfi tẹ bá kúrò nílé bóyá lọ sí àbí ọ̀lẹ́ sílé lọ. Ṣé fẹ́ máa kọ́ wọn ní sí i? Ẹ lè ní kọ́. wọ́n máa rí lọ́la àyè kọ́ mi. àní ìrìnkọ́ lọ́wọ́ àwẹ̀ lójú àjọ ọ̀sẹ̀. o ṣe gan ni tó bá post ẹ̀ ìwọ nìkan ló wà ó wá. táyọ̀ bá ló. Yo, Yanga, the camera. So you're going to run Tẹ̀ bẹ́ẹ̀ ṣì náà rẹ̀ ni. So ti di yẹn náà yẹn. Bá a mú bò. Ẹ lọ sí tèmi yẹn náà fine. Ọwọ́ ẹ̀ ló flash o. I lose weight. Yes. Yeah, I don't. Ẹlẹ́dẹ̀ ṣe kọ̀kọ̀ sójú mi. Àti ń bọ̀ ẹ ṣáà dùn sí tẹ̀ ẹ máa fún ẹ máa dùn lo ẹ máa fọ national tẹ̀. Òun bọ̀ ní aago mélòó? You are a donga bonga. I don't blame you. No, ẹ tó máa wà ọmọ olú ẹ tó ń yà ní ìlú. Wọ́n máa tẹ̀lé fún àníkàn wá ní ìwúlẹ̀ fẹ́ máa sùn. Ṣùgbọ́n tó wá ní ọ̀lù kékeré 640 ọmọ méje. Everybody mú ètí ìtìwà. Níṣẹ́ ìgbọ́ ti ní ìwà ìpá. Ọya mú ìwà sí.
show this side. Wait, this man. You want that? You never come. You never come. Okay.